ẹ wá gba àwòsàn Jésù yóò sàn Jésù gbà. ọ̀dà bá mọ̀dé wọlé kó kẹ́sì bàbá rẹ̀ jáde mi. tá mọ̀dé tá mọ̀dé ṣé wọn ò sí pé fún ọ tá mọ̀dé ṣé torí àwọn ìjẹkújẹ ìmúkúmu ìlákùlà tó ti lábẹ́tá yìí ẹ̀ ti bàjẹ́ lóru ìwọ mọ́ kékeré torí pé àwọn agbádá tani mọ̀dé ẹ sí mi kó fi kú láyé rẹ̀ máa àdírẹ́sì mi pẹ̀lú ọmọdé ìmọ̀. èmi lọ bá sọ̀rọ̀ bá. kóòtù mi lọ. ọmọ kékeré ni ò láyà kẹbọ jẹ tó bá gbórí sí ọ pa lórí ìbẹ̀wò sọ́bẹ̀ fún ọ. wo ajé èsì ni ìwọ náà ọmọdé àgbo èsì ni ọ nírọ̀rọ̀ ìwọ tó ṣe ń jánu bọ̀ bí akẹ́kẹ́ kọ́ tuntun ọ sọ́ra rẹ gbogbo tí a máa jáde lẹ́nu rẹ kọ́ sẹ́ńsọ̀ rẹ káyé ẹ má ti bí ẹnu bàjẹ́. níbo náà ẹ labalábà rẹ fẹ́ dìgbòlẹ̀ gbónú ọsọ yóò fọ yẹn pẹ̀lẹ́gẹ́lẹ́ níta wà yìí. àparò tí ẹ ti ń pariwo kò sòrò ńkọ́ òní ni ó sọ̀rọ̀ fún tí ọba sọ́ra o sọ́ọ̀jà wèrè mọ́ tilẹ̀. ìwọ níwọ náà ajere yàn ọ nínú tó lè fi gbẹmí sí apẹrẹ yàn ọ nínú tó lè fi gbẹmí tó bá tẹ iṣẹ́ lọ tèfètèfè. ọmọdé rẹ ti ń kórè ìgbìmọ̀ ọ̀dà ni advice lásán ní fún ọkọ káwá kó lọ rè tún sí tọ́ba jábọ̀ kó ṣubú lulẹ̀ ọjà wèrè. ọwọ́ adá báwọn. ọ bèrè lọ́wọ́ ọwọ́ tó ti yìnbọn lù mí nínú ayé mo ní ká ṣubú lulẹ̀ kọ́ kú gbogbo wọn náà fún pẹ̀lẹ́gẹ́lẹ́ ọjà wèrè. ẹ ọwọ́ adá báwọn ẹyẹ sísìn rẹ fẹ́ jo ìyẹn tó fẹ́ kú sójú ọtí tó fẹ́ gbàjọ kíkú ó kù.